Kilari Gbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ. Atagbantagba, atagbantagba, lóde tagbangba, lóde pápá tó ní kìlò ní tagbangba ó ṣe. Àwọn gbàǹkọ̀gbìn alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí. Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but inú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀. Drummer, you go drummer.
ni tó wò yìí iṣẹ́ ẹlẹ́dùnmọ́ni wò jẹ́ nígbà tó wà ní òde ayé ni ó ṣe wò yìí owó tó ní ẹlẹ́dùnmọ́ni ló fi fún ọlá tó ní ẹlẹ́dùnmọ́ni ló fi fún ipò tó ní ẹlẹ́dùnmọ́ni ló fi fún ó sì fi mú gbọ́ ara rẹ̀ omi bí ó sì bá fún ẹlẹ́dùnmọ́ni nígbà tó wà nílé ayé nítorí náà ẹni tó wò yìí kì í ṣe ènìyàn rẹ̀ nítorí náà Ma lọ. Oyàwó wá sí mi, olóyèdè wá sí mi lájúlé ọ̀run, o ti ṣiṣẹ́ ẹ̀ láyé. Ibu pasangan
Kilarigbo Live TV, ìkànnì amúlùdú àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. Atagbantagba atagbantagba lóde tagbangba lóde pápá tó ní kìlọ̀ ní tagbangba ó ṣe. Àwọn gbàǹkọ̀gbìn alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí. Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but inú Yorùbá tí mo ń sọ, àwọn kan ń yọ Yorùbá ń bẹ̀. Ṣé báwa náà kọ́ Ọlọ́run ọba ni? Kamu láti Kilarigbo Unlimited. Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé. Alára Kwara. Orí ètò Alára Kwara ní Hawaii lórí Kilarigbo TV. Olo ata, tomatoes, alubosa, ẹyin, mo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí. Mélòó la fẹ́ kà nínú ẹ̀yìn Adépèlé? KPK kò gbọ̀kẹ̀. Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀. Ọba Sọ́yìn ọ̀rọ̀ Jábẹ́sì padà, ìwọ ni Olúwa wá fààyè mi ṣe yanu. Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò ganilára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.